Nous allons prier. La chorale, il y a la chorale du roi Elion et la chorale des 7 anges du Palopou et du centre. Nous allons vous prier de prendre vos patiences à 2 mains. Ce n'est pas que la cérémonie vous a oublié, pas du tout. Mais pour la santé du chef mondial, nous allons vous prier que nous allons reporter les centaines pour tout à l'heure. Ce n'est pas dans les quêtes, mais ce serait à part les quêtes. Vous aurez le temps de montrer vos prestations. Alors, àwọn ẹgbẹ́ akọrin méjì tó wà láàrin wípé káwọn bínú kì í ṣe pé àgbàgbé wọn fún ti àwọn orin aládùn tí wọ́n ti kọ́ láti bí ọjọ́ tó ti pẹ́ tí wọ́n fẹ́ kọ fún wa fún ti Reverend Pastor bàbá wa tí wọ́n wà láàrin wa gẹ́gẹ́ bí àwa náà ti mọ̀ àgbọ̀ oúnjẹ ìní lẹ́yìn oúnjẹ ìní àfọ̀ láǹfààní láti fún wa lórí aládùn kì í ṣe pé lásìkò tá a bá fẹ́ gba owó báwo a ṣe ní ọ̀tọ̀ọ̀tọ̀ àti wọ́n wípé kí wọ́n kún sùúrù ìyá àwọn olórí wa. Nous allons nous agenouiller pour le traité. Ẹ jáde sórí ìkúnlẹ̀ fún ìjẹ́wọ́ ìgbàgbọ́ láti ìwé lẹ́sìn ní pẹpẹ. Nye yi ṣètò ṣípò ìyẹ̀wò mẹ́. Òótọ́ kan kùnú gbó. Dídátọ̀ lọ́pọ̀ ẹ̀wọ̀n kó tán. Kódọ̀ tó Jésù Kristi mẹ́. Òvié tán dọ̀pọ̀ àkàn. Òkúnà mi tán. Mẹ ìmọ̀kú tán. Mọ̀ gbígbọ́ ìwé dàlì. Méjì. Sún àgbọ́mọ́lé àyọ́nú àwọn ìtàn mẹ́. Méjìá. Topos Pilate glor. Mekwedo Satigo. Ekubo Esodi. Ejete Yoshioleme. Efoto Azeto Atotogbe. So Oshioleme. Bobeti Oloweme. Osi àdùsílọ. Òótọ́ kan hónú gbọ́tọ̀ tọ̀mẹ̀. Fíwẹ̀ ẹ̀nà sanwó. Nàdó àdàwẹ̀. Lámẹ̀rẹ̀ tó gbẹ. Bó ṣọlẹ̀ pó. Nyẹ sáyé ṣètò gbígbọ́ wíwé mẹ́. Àkùndòpó náà wíwé lọ. Kọ̀ǹdọ́pọ̀ mẹ́ wíwé lẹ́tàn. Jóná ìràndó lẹ́tàn. Fọ́sọ́kú àgbàzà tán. Kó gbẹ̀mọdókòdókò. Níṣẹ̀. Jehovah, Jésus Christ, Saint Michel, olóore ọ̀fẹ́ ńlá sọ̀kalẹ̀ sí àárín wa. Jẹ́ kí ẹ̀mí mímọ́ rẹ kó súnmọ́ wa. Sọ ara rẹ jáde. Kí ayọ̀ kó jẹ́ ti gbogbo àwa ènìyàn níbí lónìí. Gbọ́ kó fàṣẹ sí ní orúkọ Jésù Olúwa wa. Hallelujah. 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 A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá tí
tí a rí gbà tí ó jẹ́ ká wà láyé láàyè tá a tó rí ọjọ́ òní tá a tún ní àǹfààní láti péjọpọ̀ sí ìhín fún ẹ̀sìn ìkówójọ fún kíkọ́ ilé kàtídrálì Chaku. Ògo ni fún Jésù lókè ọ̀run. Nous rendons grâce à l'Éternel Dieu pour cette grâce qu'il nous a faite en nous préservant la vie, en nous permettant d'être présents en ces lieux pour le culte d'action de grâce, pour la mobilisation des fonds en vue de la construction de cette grande cathédrale de Chaku. Nous disons gloire à son nom plus haut des cieux. Mais papa de Emile a dit so mi no kwa jena mi no kwa na do pana okuno kemi mi na do ajenuiwa da ho e konto wema kemiwa na do ple mu mi tole no po na do na ni na lo pale na o e cathédrale Chaku tolo ni do se gai gbigba opana jiwa odo joro iwe aga. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tí ó ràn wá lọ́wọ́ dé. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó lọ́wọ́ sí láti bẹ̀rẹ̀ títí dé ibi tí a dé yìí. Kí Ọlọ́run ọ̀run tó dá ọ̀run àti ayé kó rán ìbùkún sí ibi iṣẹ́ yín. Àmín. Ẹ ò ní ṣe aláìní ohun tí ó dára. Àmín. Nous remercions également l'Éternel Dieu pour le soutien qu'il nous a apporté, lui qui nous a accompagnés jusqu'à ce niveau où nous sommes pour la construction de la cathédrale. Le révérend pasteur remercie également ceux-là qui, dès le départ jusqu'à cet instant, en ce qui concerne la construction de la cathédrale, ont toujours apporté leur contribution. Le révérend pasteur prie afin que l'Éternel Dieu vous bénisse abondamment. Que l'Éternel Dieu pourvoie dans vos services, dans vos ateliers, un peu partout. Papa prie afin que vous ne manquiez jamais dans votre vie ce qui est bien de la part de l'Éternel. Bozo wenu Chaku koko be yeto nuna yeto kiko papa nomo yiwa meda olopo aipapo ni dona do poropo mitole okro ni na jijo wojra zote ne do na taragbe ni do poropo mitole to. Mo wá kí gbogbo ẹ̀yin tí ẹ wá àti ọmọdé àwọn tó wá láti ọ̀nà jíjìn, àwọn tó wá láti ìtòsí, àwọn tó wọ ọkọ̀ òfurufú wá, àwọn tó wọ ọkọ̀ ojú omi wá, àwọn tó wọ mọ́tò àti àwọn tó fún kẹ̀kẹ́ wá. Kí Ọlọ́run máa pa àlọ́ àti àbọ̀ yìí mọ́. Àmín. Mo wá kí mẹ́ẹ̀ Àjàṣẹ́, mẹ́ẹ̀ Àjàrà àti ọ̀nàrẹ́bù ìpólísì. Kí Ọlọ́run kó fi ìṣọ́ rẹ̀ ṣọ́ gbogbo yín.
wíwá tí ẹ wá sí yìí lónìí ẹ ò ní kábàámọ̀ rẹ̀. Ire tó wà nínú rẹ̀ ló máa jẹ́ tiyín. Ní orúkọ Jésù Olúwa wa. Le révérend pasteur salue et souhaite la bienvenue à vous tous et vous toutes qui avez fait le déplacement de ce jour à Chakou. Vous qui êtes venus par avion, vous qui êtes arrivés ici par bateau, par voiture, par moto, vous qui avez marché de vos demeures respectives pour répondre présent à ce culte d'action de grâce, le révérend pasteur vous salue, vous souhaite une fois encore la bienvenue. Son Excellence, le révérend pasteur voudrait saluer la présence parmi nous du maire de la ville de Porto-Novo, Charlemagne Nyakoti, du maire de la commune d'Adara, Jémen Mboye, et l'honorable qui est également présent parmi nous, le révérend pasteur prie, afin que l'Éternel Dieu qui vous a conduit ici sain et sauf, vous ramène également dans vos demeures respectives sains et saufs. Vous n'allez pas regretter votre arrivée en ces lieux. Lorsque vous allez vous en souvenir, vous allez vous souvenir de la grâce et de la grande bénédiction qui ont marqué votre vie, dit le révérend pasteur, au nom de Jésus. Amen. Honorable Azumbe Hippolyte, regardez que je suis mis en Papa, non, il est pas de quoi de yéser, pour le corps comme il doit être non. When il a passé le pour la philosophie, on voyait un émané vito, si vous allez taper dans la vie. Non, je dois appeler mis à d'autres philosophie. On prend la photo, je dois appeler à d'autres gens, on met dans les lots, on met dans les, on prend la droite. Ẹ̀kọ́ méjì pàtàkì lé àkàṣe tí gbọ́ wa nínú èyí tí a mọ ẹsẹ̀ díẹ̀díẹ̀ láfi gbára wa níyànjú nítorí pé kò sí àkókò tó bẹ́ẹ̀. Ẹ̀kọ́ ìkíní ìwé ìkíní króníkà orí ọ̀kàndínlọ́gbọ̀n wọ́n bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹtàlélẹ́kẹsàn-án. Ẹ̀kọ́ kejì ìwé kejì èpísẹ́lì kejì àpọ́sẹ̀ Paul sí àwọn ará Kọ́ríńtì orí kẹjọ ẹsẹ̀ ìkíní lé ìkẹrin. Kí ni Ọlọ́run sọ fún wa? Dáfídì ọba tó múra àti kọ́ ilé fún Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run kìlọ̀ fún wípé ìwọ kò lè kọ́ ilé fún mi nítorí wípé o ta ẹ̀jẹ̀ púpọ̀ sílẹ̀. Ológun ni ọ́ kò lè kọ́ ilé mi. Ọmọ bíbí inú rẹ yóò wọlé fún mi. Èyí mú kí Dáfídì pèsè gbogbo tí ó tọ́ tó yẹ nínú ohun ìní rẹ̀. Ó ti pèsè rẹ̀ sílẹ̀ fún ilé kíkọ́ yìí. Òun ni ẹ̀kọ́ ìkíní èyí tí a kà sí etí ìgbọ́ wa. Ó yẹ kó fetí sílẹ̀ gidi kí
kí o lè mọ kí ló fẹ́ ṣe fún Ọlọ́run lónìí torí ìwọ ló lónìí ṣùgbọ́n ọ̀la ilẹ̀ tó fẹ́ mọ́ lọ́la tí Olúwa ní kí Ọlọ́run kó gbòòsì fún wa. Nous ont été lus. 2 textes nous ont été lus à l'occasion de ce culte d'action de grâce. À travers ces 2 textes, nous allons tirer quelques versets pour l'enseignement de ce jour, car le temps qui nous est imparti est assez court. Le premier texte est tiré du premier livre des Chroniques, chapitre 29, les versets 3 à 9. Le second texte est un extrait de la deuxième épître de Paul aux Corinthiens, chapitre 8, à partir du premier verset au 4e. Si nous avons tous suivi la lecture de ces textes, nous allons constater qu'en ce qui concerne le premier texte, c'est David le roi David, qui avait une grande envie de construire un temple pour l'Éternel. Mais l'Éternel, Dieu a attiré son attention pour dire: David, tu n'es pas qualifié pour me construire un temple, car tu as répandu assez de sang. Tu es un guerrier, tu as répandu beaucoup de sang, tu ne pourras pas construire une maison en mon nom. Mais ton fils, qui naîtra de toi, qui naîtra de tes entrailles, ce fils-là pourra construire un temple en mon nom. Et le révérend pasteur voudrait attirer une fois encore notre attention que nous allons constater qu'à travers la première lecture, que David alors a décidé d'apprêter tout ce qui est nécessaire pour la construction de la maison de l'Éternel. Si vous avez suivi les différentes sortes de matériaux que David a prévus, avec telle quantité les a prévus, vous devez également savoir que nous avons beaucoup à faire, chacun ce qui nous concerne, pour la construction de la cathédrale de Dieu. Car aujourd'hui t'appartient, mais tu ne sais pas ce qui va paraître demain. Demain appartient à l'Éternel. Apprête-toi pour servir ce Dieu vivant. Wẹ̀lọ́dọ̀ mi dọ́tọ̀ òwe kan fi àwẹ̀ tọ́dọ̀ méjì tọ́ àfúnà ilẹ̀. Títàn òwe àwẹ̀ tọ́ ntànú kólẹ̀ tọ́ ọ̀tá ẹ̀tọ́ pọ̀ àtọ́ nùkún ẹ̀lẹ́mà. Bọ́dọ̀ àwẹ̀ tọ́ tọ̀ òwe àwẹ̀ tọ́ Paul tọ́ ránkọ́lẹ̀ tìǹlẹ̀ ọ̀tá ṣíàtọ̀. Wẹ̀lọ́dọ̀ mi gbọ́dọ̀ òwe rẹ̀ pàtàkì òwe títàn lọ. Bàbá náà mi náà fúlé ọ̀tá Dáfídì àmọ́lótọ́. Ẹ̀pọ̀ra ló ìṣíwá wà ní ilẹ̀. Àmọ́ ẹgbẹ́ ọdún náà ẹ̀rù déjìdè. Kódà fi ẹgbẹ́ àzọ́lọ́tọ́ kéko alọ́ parapa òkúrò náà ẹ̀bọ̀ àdọ́dọ́ mọ́. Èjì ẹ̀bùn sọ́yọ́dọ̀. Èmi ní pàgọ́mọdé náà òkúrò náà. Wẹ̀lú ètò ọ̀húnléwẹ̀ ọ̀gbẹ̀ ìṣíwá ẹ̀tọ́ àtọ́tẹ́jì dọ̀. Nùgbọ́ àdójúrò náà tó pàgọ́mọ náà mi. Ṣèpá àmọ̀jẹ̀ nípa lẹ́jọ́ tó àlọ́nu ẹ̀kọ́ náà kànjọ náà àwọn fún tọ́lú rẹ̀ ayé. Ṣèpá àmọ̀ òjòrò tó dání nánà ìjọmíọ́ bọ̀rọ̀ mọ̀jọmíọ́ ipò òfìfẹ́ àjì òfìrọ́ wẹ̀nà gbàgbọ́ ọ̀nà mi. David wẹ̀nà gbọ́dọ̀ ọgbà ẹ̀sẹ̀. Ewúrẹ́ ọ̀dọ̀dọ̀mọ́ ọ̀sọ̀mọ̀ ayé mi tán ṣèwádìí wà ní gbọ́dọ̀ wẹ́pẹ́ mi náà tó tán gbọ́dọ̀ yìí ẹ̀yìn ọ̀wẹ́lẹ̀ wẹ́pẹ́ mi náà tó dáàrọ̀ wẹ́lẹ̀ ṣíwà náà yí àlejò mi tán ẹ̀rọ wẹ́pẹ́ òjòrò náà pé nù àlọ́ parapa òbí mi tán náà sàn náà tó gbàgbọ́ wọn náà yíwọ́ ẹ̀wẹ̀ ẹ̀rọ mi náà pé àwọ̀ tán nù bọ́ gbọ́ sí àwọn méjì. Ó ọgbọ́dọ̀ mẹ́rin mẹ́pọ̀ ẹ̀tọ́ lẹ́pọ̀ náà tó wúlé àwọn nù àlọ́pàá gbọ́tọ̀ kẹjẹ ẹ̀tọ́ lọ́sọ̀gbẹ̀ náà tó pẹ́kọ̀ náà kúrò kúrò náà tó kú aṣọ náà. Pàpá dọ̀dọ̀ mọ́ àfúnà ìwẹ̀ mi tí tó fi ẹgbẹ́ sí àzá pè mí kótó afọ mi tọ́lẹ̀ jí
mi lọ súlẹ̀ tàbí Dáfídì mi máa yọ òjìrẹ́ ìjà ẹgbẹ́ àfọ́nù lórí àfihàn wúlé àlọ́ ètò náà lórí àtidó náà gbọ̀wọ́rọ́ ní tó sì gẹ́ gbígbá basi tó wẹ̀lẹ̀ àpapọ̀ tí tó dé gbọ́pọ̀ gọ́dọ̀ ẹ̀tọ́ yíwá rẹ̀ máa jó Dáfídì dán ẹ̀ máa rájọ́ òde mi tọ́lẹ̀ dùn. Kí a lọ sí inú ẹ̀kọ́ àkọ́kọ́ yìí, a kọ́kọ́ lọ sínú ìwé Kínní Kíróníkà orí 22 kẹ́bẹ̀rẹ̀ sí ká láti ẹsẹ̀ 4. Kí ni ẹ̀kọ́ tó wà níbẹ̀? Igi Kédárì pẹ̀lú ní àìníye nítorí àwọn Sídónì àti àwọn ti Tírè mú ọ̀pọ̀lọpọ̀ igi Kédárì wá fún Dáfídì. Dáfídì sì wípé Sólómọ́nì ọmọ mi ọmọdé ni, ó sì rọ̀, ilé tí a ó sì kọ́ fún Olúwa a ó sì ṣe tóbi jọjọ fún òkìkí àti ògo ká gbogbo ilẹ̀. Nítorí náà èmi ó pèsè sílẹ̀ fún un. Bẹ́ẹ̀ ni Dáfídì sì pèsè sílẹ̀ lọ́pọ̀lọpọ̀ kí ó tó kú. Nígbà náà ni ó pe Sólómọ́nì ọmọ rẹ̀, ó sì fi àṣẹ fún un láti kọ́lé kan fún Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Dáfídì sì wí fún Sólómọ́nì pé, ọmọ mi, bí ó ṣe ti èmi ni, ó ti wà ní ọkàn mi láti pé orúkọ Olúwa Ọlọ́run mi. Ṣùgbọ́n ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá wípé ìwọ ti ta ẹ̀jẹ̀ sílẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀, ìwọ sì ti ja ogun ńláńlá, ìwọ kò gbọdọ̀ kọ́ ilé fún orúkọ mi, nítorí tí ìwọ ta ẹ̀jẹ̀ púpọ̀ sílẹ̀ níwájú mi. Kíyèsí, a ó bí ọmọ kan fún ọ. Tí a bá wò ó ní ibẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló wá láti ṣe ìrànlọ́wọ́ fún Dáfídì. Ní ibẹ̀ náà láti sọ fún wípé o gbọ́dọ̀, torí wípé o ti jagun púpọ̀, o ti ta ẹ̀jẹ̀ sílẹ̀. Kí ni ìmúra rẹ nígbà tó wà láyé tó wà láàyè? Dáfídì ti múra. Èyí ló máa ń mú wa lọ sínú ẹ̀kọ́ àkọ́kọ́ tí a kà. Tí a bá bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ẹ̀ láti ẹsẹ̀ ìkíní, kí lòun ti sọ fún wa? Dáfídì ọba sì wí fún gbogbo ìjọ ènìyàn pé Sólómọ́nì ọmọ mi, òun nìkan tí Ọlọ́run ti yàn, jẹ́ ọmọdé, ó sì rọ̀, iṣẹ́ náà sì tóbi, nítorí tí ààfin náà kì í ké fún ènìyàn ṣùgbọ́n fún Ọlọ́run Olúwa. Pẹ̀lúpẹ̀lú, nítorí ní dídùn inú mi sí ilé Ọlọ́run mi, mo fi ohun ìní mi yìí ní wúrà. Dáfídì wípé dídùn inú òun sí Ọlọ́run òun lòun ti fi pèsè gbogbo ohun tí ó yẹ láti kọ́ ilé nínú nǹkan tí Ọlọ́run fún òun, nínú nǹkan tí Ọlọ́run ṣe fún òun. Nínú rẹ̀ òun yọ̀ǹda rẹ̀ fún ilé kíkọ́. Ní wúrà àti fàdákà fún ilé Ọlọ́run mi ju gbogbo èyí tí mo ti pèsè sílẹ̀ fún ilé náà. 15 tálẹ́ǹtì wúrà ti wúrà òfìrí àti 15 tálẹ́ǹtì fàdákà ti dára láti fi po ògiri ilé náà. Wúrà fún ohun èlò wúrà àti fàdákà fún ohun èlò fàdákà. Nígbà náà ni àwọn olórí àwọn bàbá àti àwọn ìjòyè ẹ̀yà Ísírẹ́lì àti àwọn balógun ẹgbẹgbẹ̀rún àti ọ̀rọ̀ ọ̀rú pẹ̀lú àwọn ìjòyè iṣẹ́ ọba fi tinútinú ṣe ìrànlọ́wọ́. Wọ́n fi tinútinú ṣe ìrànlọ́wọ́. Àwọn tí wọ́n pè sílẹ̀, bí a ṣe pè ọ́ lónìí, bí a ṣe pè mí lónìí síbí yìí láti ṣe àkójọ owó fún ìkọ́lé cathedral. Bẹ́ẹ̀ ni Dáfídì ṣe nígbà ní ó pé àwọn èrò lọ́pọ̀lọpọ̀
nígbà tó tó ayá àwọn èèyàn yọ̀ǹda ara wọn yọ̀ǹda wọn lọ́pọ̀lọpọ̀ fún Ọlọ́run. Inú Dáfídì dùn lòdì síbẹ̀. Àwọn ènìyàn sì yọ̀. Àwọn ènìyàn sì yọ̀. Nítorí wọ́n fi tinútinú ṣe ìrànlọ́wọ́. Wọ́n fi tinútinú ṣe ìrànlọ́wọ́. Pẹ̀lú ọkàn gbígbé. Pẹ̀lú ọkàn gbígbé. Ni wọ́n fi tinútinú ṣe ìrànlọ́wọ́. Wọ́n fi tinútinú ṣe ìrànlọ́wọ́. Fún Olúwa. Fún Olúwa. Pẹ̀lú. Dáfídì ọba sì yọ̀ gidigidi. Dáfídì ọba ó yọ̀ gidigidi fún Jésù lókè ọ̀run. Hallelujah. Jẹ́ wàá sí tinútinú ṣe ohun tó fẹ́ lónìí bí kí inú rẹ̀ lè dùn sí Ọlọ́run, kí ayọ̀ rẹ̀ lè kú níwájú Ọlọ́run, àti pàápàá nígbà tí a máa gbọ́ ohun tí òun fi sílẹ̀. Kí inú tiwa náà lè dùn, káyọ̀ wa lè kún wípé àwọn èèyàn yọ̀ǹda ohun ìní wọn láti bọ́ ilé Ọlọ́run. Avant de lire le premier texte, le révérend pasteur nous invite à faire le constat dans le livre de Première Chronique, chapitre 22. À partir du verset 8, nous allons constater qu'à l'occasion d'une assemblée des enfants d'Israël, le roi David a pris la parole pour dire que la maison, le temple a construit, eh bien, d'une grandeur. Or, son fils Salomon est jeune et d'un âge faible. Alors, il a invité le peuple de Dieu à apporter des contributions pour la construction de la maison de Dieu. Et cela nous renvoie dans le texte du jour, 1er Chronique, chapitre 29. Lorsqu'on lit le premier verset qui dit, le roi David dit à toute l'assemblée, mon fils Salomon, le seul que Dieu ait choisi est jeune et d'un âge faible, et l'ouvrage est considérable, car ce palais n'est pas pour un homme, mais il est pour l'Éternel Dieu. J'ai mis toutes mes forces à préparer pour la maison de mon Dieu de l'or, pour ce qui doit être d'or, de l'argent pour ce qui doit être d'argent, de l'airain pour ce qui doit être d'airain, du fer pour ce qui doit être du fer, et du bois pour ce qui doit être du bois, des pierres d'onyx et des pierres à enchâsser, ainsi de suite. Lorsque David a présenté tout ce qu'il a prêté pour la maison de son Dieu, le texte nous apprend qu'au niveau du verset 6, eh bien, le peuple d'Israël également a apporté les offrandes. Et on peut lire les chefs des maisons paternelles, les chefs des tribus d'Israël, les chefs des milliers de centaines et les intendants du roi firent volontairement des offrandes. Et on peut lire au verset 29 que ces offrandes volontaires que le peuple a apportées a réjoui le cœur de David, a réjoui le cœur de toute l'assemblée. Le révérend pasteur voudrait savoir, toi-même qui es ici ce matin, à qui l'Éternel Dieu a accordé la grâce et la faveur d'être présent parmi nous en ce lieu pour ce culte, ce que tu vas apporter lorsque cela sera annoncé. Est-ce que cela pourrait réjouir les cœurs? Est-ce que à travers toi, on pourra remercier l'Éternel pour les offrandes? Les enfants d'Israël ont fait des offrandes volontaires. Le révérend pasteur nous invite également à faire des offrandes volontaires afin que nous puissions achever la construction de la cathédrale de Dieu. Père Aaron David, Eshia Hobole Pli Emma Pepa, Ewa Pepli Israël to Vileton, Mehopo Yopopo Eton, Ewa Shena de Domona Doramo, Azon était doté, Gohobi Bana Oprola, Azon Dahoe, Sheba Viemiton, Solomoni, Wado Poke, Shiwa, Wanabo Deno, Ovi Peviwe, Depemungiawe, Emado Webogozodo, Nuye Somo, Shiba Oplonde, Ewa Bibio, Togo Israel Tondo, Yeni Kualona, Zolo Kodo, Droda Bepo,
na nedo singa bi passé wele do Israël to vile yese bo yesi te mero koro nuni na da po bo nuni na hele e kun fo mena jiwe yewe bo so ya je na holo David na yese peto na enyo do azo na e ho ipa azo da pewe yena nina fome roji wewe papa to ke kabio je ye dokoro mi to wa fito drai meledo beno mi ure awuna no beno mi na to dra pade bo na iro yi komito bodado no wo na lewa be fome na roji wewe ya bongo mena ko mi mena seleya enewe mi ni le gbogbo ye dodo mo dede Israel me ko le yo posun ko yo ko ye pasino mo e mi lo suga mi ni na to we o mena zo da ho ye na ko me ni to singa ko ji ko ya we dona ede me era ko do miti tí a bá lọ sí ẹsẹ̀ kẹtàlá tí First Chronicles 29 verse. Ǹjẹ́ nísinsìnyí ọ̀rọ̀ pẹ̀lú àti ọlá ọ̀dọ̀ rẹ ni ti ń wá. Ọ̀dọ̀ Ọlọ́run ló ti ń wá. Ìwọ sì jọba lórí ohun gbogbo. Ìwọ Olúwa jọba lórí ohun gbogbo. Lé ọwọ́ rẹ ni agbára àti ipá wà. Ọwọ́ rẹ ni agbára àti ipá wà. Àti lé ọwọ́ rẹ. Àti lé ọwọ́ rẹ. Ní sísọ ni di ńlá wà. Tí Ọlọ́run bá fẹ́ sọ ẹ́ di ọlọ́rọ̀, kò gbà ní ìṣẹ́jú. Ọwọ́ rẹ̀ ni sísọ ní di ńlá wà. Àti sísọ ní di ọlọ́lá àti ọlọ́lá wà. Àti fífi agbára fún ohun gbogbo. Àti fífi agbára fún gbogbo iṣẹ́ tí ò ṣe, project ló ṣe, òwò ló ṣe. Tí Ọlọ́run bá dìde láti fi agbára fún iṣẹ́ rẹ̀, kò gbà níyànjú. Ṣùgbọ́n lónìí tí a pè ọ́ wá síbí, kí ni o fẹ́ ṣe fún Ọlọ́run láti inú ọkàn rẹ̀? Ǹjẹ́ nísinsìnyí Ọlọ́run wa, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, a sì yìn orúkọ ògo rẹ, ṣùgbọ́n èmi tálí èmi Dábìdì ló sọ tálí èmi. Àti kí ni àwọn ènìyàn mi Kí ni àwọn ènìyàn mi tí a fi lè ṣe ìrànlọ́wọ́ tinútinú? Tí a fi lè ṣe ìrànlọ́wọ́ tinútinú. Bí irú èyí. Bí irú èyí. Nítorí ohun gbogbo. Nítorí ohun gbogbo. Ọ̀dọ̀ rẹ ní ti ń wá. Ọ̀dọ̀ rẹ ní ti ń wá. Àti nínú ohun ọwọ́ rẹ. Àti nínú ohun ọwọ́ rẹ tó fún wa. Ni àwa ti fi fún ọ. Òun la fi fún ọ. Gòlì fún Jésù lókè ọ̀run. Alléluia. Lorsque nous lisons du 12e au 14e verset du premier texte du jour, 1er Chronique, chapitre 29, David dit, c'est de toi que viennent la richesse et la gloire. C'est toi qui domines sur tout. C'est de ta main que sont la force et la puissance. Et c'est ta main qui a le pouvoir d'agrandir et de raffermir toutes choses. À ce niveau, le révérend pasteur voudrait attirer notre attention que pour agrandir et raffermir, ce pouvoir appartient uniquement à l'Éternel Dieu. Toi qui conduis un projet, toi qui as pour activité le commerce et autres, si l'Éternel Dieu décide d'agrandir ton commerce, d'agrandir ton projet, ça ne peut pas lui prendre une seconde. Il va le faire instantanément. Mais toi qui es présent devant lui en ce jour où il te faut contribuer pour la construction de sa maison, eh bien, comment est-ce que tu comptes le faire? Puisqu'en son temps, David dit, maintenant, oh notre Dieu, nous te louons et nous célébrons ton nom glorieux. Car tu suis qui est mon peuple, pour que nous puissions te faire volontairement cette offrande. Tout vient de toi et nous recevons de ta main ce que nous t'offrons. C'est ce que Dieu nous a offert. C'est cela que nous demandons de mettre à la disposition de l'Éternel une fois encore afin de construire sa cathédrale.
David l'a reconnu, le peuple d'Israël l'a reconnu en leur temps et ils ont apporté volontairement pour la maison de l'Éternel. Et Dieu qui a le pouvoir d'agrandir et d'affermir a agi dans leur vie. Ce qui est également vivant et prêt à agir dans ta vie en ce jour. Papa Diado, Milo Suga, Menire, non Pontari David. Menio Tigo Shiweton. No David, Ekpanko, Kuno Dani Dodomo, ou de Gigonozoa, Jiwa Menos Medoaga, ou est Menos Medodo, Okuno and Tona, Okuno and Naji, Okuno and Lepo, Ewa de Gigaro, Eteka Mito, no Okuno Nemilo, and a lot of Emi Deso. Vous osez pẹ̀lú pour azéwanier. Ìyọ́n ẹ̀dùn mọ́. Náà mi ní kò yún ẹ̀dùn mọ́. Nú ẹ̀mí ti dọ́lẹ̀ òkúrò ẹ̀dá. Ẹnì lọ́kọ̀ ẹ̀mí ní tẹ̀sán tẹ̀lé Israẹli sí òbílẹ̀. Náà mi lọ sókà mi ní nàtọ́ àzọ ẹ̀mẹ̀. Wẹ̀lú ẹ̀mí náà bá sí òkúrò tó náà mi tọ́. Ẹ̀rọ tó náà lókùròkó mi tọ́ ni. Tí a bá lọ sínú ẹ̀kọ́ kejì. Deuxième Corinthiens, épître de Paul aux Corinthiens, le chapitre 8, 1 à 4. Pẹ̀lú ara. Àwa ń sọ fún yín. Nítorí ọ̀fẹ́ Ọlọ́run. Tí a fi fún àwọn ìjọ Makedonia. Bí ó ti jẹ́ pé. Tó fi jẹ́ pé nínú ọ̀pọ̀ ìdánwò ìpọ́njú. Nínú ọ̀pọ̀lọpọ̀ ìdánwò àti ìpọ́njú. Ọ̀pọ̀lọpọ̀ ayọ̀. Àti ibú àìní wọn. Ó di púpọ̀. Sí ọ̀rọ̀ ìlàwọ́ wọn. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ìdánwò wàhálà. Síbẹ̀síbẹ̀ wọ́n ń lawọ́ fún ohunkóhun tó jẹ́ ti Ọlọ́run. Ìwọ ń kọ́. Ǹjẹ́ orí ẹ̀bùn nígbà bí ẹ̀bùn ọ̀fẹ́ yìí tí àwọn ará Makedonia àrígbà tó jẹ́ wípé wọ́n wà ní wàhálà ní gbogbo kan lọ déédéé ni ìyẹn ò dí wọn lọ́wọ́ láti lawọ́ láti yọ̀ǹda wọn kalẹ̀. Nítorí mo jẹ́rìí pé gẹ́gẹ́ bí agbára wọn. Àníjù agbára wọn. Wọ́n ṣe é láti ìfẹ́ inú ara wọn. Hallelujah. Olúwa kó gbàdúrà wa. Àmín. Mo gbàdúrà fún ọ lónìí. Ẹ̀bùn ọ̀fẹ́ èyí tí àwọn ará Makedonia àrígbà tó jẹ́ pé nínú ìpọ́njú nínú wàhálà wọn làwọ́ wọn sí gbogbo tó jẹ́ ti Ọlọ́run. Mo tọrọ kí Ọlọ́run kó fún àwa náà ní ìlú ẹ̀bùn ọ̀fẹ́ mi. Àmín. Làwọ́ bí ó ti tọ́ bí ó ti yẹ. Àmín. Sí ilé Ọlọ́run nígbà tó tọ́. Àmín. Lorsque nous lisons le second texte du jour, dans le deuxième épître de Paul aux Corinthiens, chapitre 8, nous lisons à partir du premier verset, nous vous faisons connaître, frères, la grâce de Dieu qui s'est manifestée dans les églises de la Macédoine. Au milieu de beaucoup de tribulations qui les ont éprouvées, leur joie débordante et leur pauvreté profonde ont produit avec abondance de riches libéralités de leur part. Ils ont, je l'atteste, donné volontairement, selon leurs moyens et même au-delà de leurs moyens. Le révérend pasteur voudrait faire constater ici qu'en ce qui concerne les églises de la Macédoine du temps de Paul l'apôtre, ils ont eu beaucoup de tribulations. Ils ont traversé beaucoup de preuves, mais cela ne les a pas empêchés de faire preuve de libéralité
pour l'œuvre de l'Éternel. L'apôtre Paul atteste qu'ils ont donné pour l'œuvre de l'Éternel au-delà même de leurs moyens. C'est pourquoi le révérend pasteur voudrait prier ce matin à chacun et tous, nous qui sommes présents ici, la grâce de Dieu que le peuple de la Macédoine a reçu et qui leur a permis d'ouvrir leurs mains pour apporter en toute libéralité pour l'œuvre de l'Éternel et pour en retour recevoir la grande bénédiction de la part de Dieu. Le révérend prie afin que l'Éternel Dieu puisse accorder à chacun de nous cette grâce afin que nous puissions apporter en toutes circonstances, en toute libéralité pour l'œuvre de l'Éternel, pour qu'en retour nous soyons abondamment bénis. Amen. Papa do mini free credit boyo wewe to di dona mi. Dama wewe na apo Paul. E do wona Macedonia nule. Bi bore bi ayi me ba do yi se. Bon home. So mo e to kla ko to o fi sale supo. Ye dezo mo e ti do le me. Na do na hla jiwo yawe. Papa do mo. Bi bore e jete to Macedonia to azene gbe. Bi bore ni jete to bokolo meni jete to dokoro mi to leje na mini eto mini na kradi de jero boano te koto godo eto dona soso era koto dokoro mi to leje Lai premier wa bit migration c'est quand vous dites 61 on va finir 8 58 à 61. Yes. Ṣùgbọ́n kí ó fa ọkàn wa sí ọ̀dọ̀ ara rẹ̀ láti máa rìn ọkàn wa sí ọ̀dọ̀ ara rẹ̀ láti mọ̀ nígbà tó ní kí wọ́n gbé àpótí ẹ̀rí wá láti ìlú lágbèjì ó wá gbàdúrà fún àwọn ènìyàn bá ó bẹ̀rẹ̀ sí Ọlọ́run díẹ̀ nínú àwọn àdúrà rẹ̀ ni mo fẹ́ kà fún ọ yìí. Ṣùgbọ́n kí ó fa ọkàn wa sí ọ̀dọ̀ ara rẹ̀. Ó fa ọkàn wa sí ọ̀dọ̀ ara rẹ̀. Láti máa rìn. Láti máa rìn. Nínú gbogbo ọ̀nà rẹ̀. Nínú gbogbo ọ̀nà rẹ̀. Àti láti pa òfin rẹ̀ mọ́. Àti láti pa òfin rẹ̀ mọ́. Àti àṣẹ rẹ̀. Àti àṣẹ rẹ̀. Àti ìdájọ́ rẹ̀. Àti ìdájọ́ rẹ̀. Tí ó ti pàṣẹ fún àwọn bàbá wa. Ó ti pàṣẹ fún àwọn bàbá wa. Kí ó sì jẹ́ kí. Kí ó sì jẹ́ kí. Ọ̀rọ̀ mi wọ̀nyí. Ọ̀rọ̀ mi wọ̀nyí. Tí mo fi bẹ̀bẹ̀ níwájú Olúwa. Tí mo fi bẹ̀bẹ̀ níwájú Olúwa. Kí ó wá nítòsí Olúwa Ọlọ́run wa. Ó wà nítòsí Ọlọ́run wa. Ní ọ̀sán àti ní òru. Ní ọ̀sán àti ní òru. Kí ó lè mú ọ̀ràn ìránṣẹ́ rẹ̀ dúró. Kí ó lè mú orúkọ ìránṣẹ́ rẹ̀ dúró. Àti ọ̀nà ojoojúmọ́ ti Ísírẹ́lì ènìyàn rẹ̀. Àti ọ̀nà gbogbo tí ó ti fẹ́ àwọn ènìyàn rẹ̀. Kí gbogbo ènìyàn ayé lè mọ̀ pé. Kí gbogbo ènìyàn ayé lè mọ̀ wípé. Olúwa. Olúwa. Òun ni Ọlọ́run.
òní ọlọ́run. Kò sí ẹlòmíràn. Kò sí ẹlòmíràn. Nítorí náà, Torí náà, ẹ jẹ́ kí àyà yín kí ó pé pẹ̀lú Olúwa Ọlọ́run ẹ wa. jẹ́ kí àyà yín tó pé pẹ̀lú Olúwa Ọlọ́run yín. Láti máa rìn nínú àṣẹ rẹ̀. Láti máa rìn nínú àṣẹ rẹ̀. Àti láti pa òfin rẹ̀ mọ́. Láti máa pa òfin rẹ̀ mọ́. Bí kì ò ní ìdí. Ẹ ṣe kí Olúwa kó gbọ́ àdúrà wa. Àmín. Àdúrà Sólómọ́nì yìí ni mo gbà fún ọ lóṣì. Kí Olúwa kó fa ọkàn wa sí ọ̀dọ̀ ara rẹ̀. Àmín. Ká lè máa rìn nínú òfin rẹ̀. Àmín. Ká lè máa rìn nínú ọ̀rọ̀ rẹ̀. Àmín. Kí àdúrà tí Sólómọ́nì gbà àti tí mò ń gbà fún ọ lọ́wọ́lọ́wọ́ kó wà ní ọ̀dọ̀ Ọlọ́run títí. Àmín. Ó lè mú ọ̀nà wa tọ́. Àmín. Ó lè mú ọ̀nà wa pé. Àmín. Kí gbogbo ènìyàn ayé lè rí wípé kò sí Ọlọ́run kan bí Ọlọ́run wa. Àmín. Kò ní fún Jésù lókè ọ̀run. Á dára fún mi. Àmín. Ayọ̀ lẹ fi wá, ayọ̀ lẹ fi padà sílé. Àmín. Ẹ ò ní kábàámọ̀. Àmín. Ẹ ní ṣe kòńgẹ́ burúkú. Àmín. Ẹ ní gbàwé ọ̀fọ̀. Àmín. Ẹ ní gbàwé ìdààmú. Àmín. Ògo àti ẹwà Ọlọ́run yóò máa bá wa gbé. Àmín. Ilé náà yóò jẹ́ kíkọ́. Àmín. Èmi pẹ̀lú rẹ náà là ó sì kọ́. Àmín. Ohun tá a fi kọ́ Ọlọ́run á pèsè rẹ̀. Àmín. Nígbà tí Ọlọ́run bá pèsè rẹ̀ tán, má ṣe fa ọwọ́ sẹ́yìn láti yọ̀ǹda fún Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kò rí. Àmín. Kò ní fún Jésù lókè ọ̀run. Hallelujah. Jésù Olúwa wa. Amen. Le roi Salomon, lorsqu'il a organisé la visite du temple de l'Éternel, a beaucoup prié pour le peuple d'Israël. Une de ces prières est ce que le révérend pasteur voudrait nous faire ici. Lorsque nous lisons dans 1er roi chapitre 8, à partir du verset 58, Salomon disait entre autres qu'il prie l'Éternel afin qu'il incline nos cœurs vers lui, afin que nous puissions marcher dans toutes ses voies et que nous observions ses commandements, ses lois et ses ordonnances qu'il a prescrites à nos pères, afin que les paroles de Dieu nous puissent nous amener à contribuer pour la construction de sa maison. Le révérend pasteur prie à la suite de Salomon que l'Éternel Dieu incline nos cœurs vers lui, afin que nous puissions respecter ses commandements. Papa prie pour tout et chacun de nous. Nous sommes venus dans la joie et la paix. Le révérend pasteur prie que nous allons retourner dans nos maisons dans la joie et dans la paix. Nous n'allons pas connaître une mauvaise nouvelle. Une mauvaise nouvelle ne nous parviendra pas. Nous allons recevoir que des bonnes nouvelles. Et cette cathédrale sera construite en notre temps au nom de Jésus. Mais le révérend rappelle que c'est toi, c'est moi, c'est nous qui allons construire la cathédrale. Ce dont nous avons besoin pour construire cette cathédrale et pour l'achever, l'Éternel notre Dieu va nous les accorder. Mais papa a dit de garder notre attention sur le fait que si l'Éternel Dieu bénit vos poches et qu'il vous donne ce qui est possible pour construire la cathédrale, eh bien, ne retenons pas la bénédiction de Dieu, sortons-les afin que l'œuvre de Dieu soit accomplie dans la totalité. Papa prie afin que nous soyons bénis au-delà de nos attentes au nom de Jésus-Christ. Papa lọ dẹdẹ tí ẹ Salomoni fò ẹmí náà mọtò wété tán àhọlẹ tọmẹ ọtá ẹdọ sí àtọ àfọ ẹdọ gbàtọnùkú àtọ náà zèzé mẹlẹ ìjọba ọkùnrin náà òjòrò ìtọ ó mẹ́nu kọ iye tìǹtì bàbá rẹ̀ mi kọ́ wá tó yẹ pé mí náà nánú àlọ́ parọ́pá bọ̀jẹ́ ọ̀nà kó àlọ́ náà bà tó lọ́nà ìwé wa bàbá mẹ́nu kúròkó mi tó lẹ́ ní àyíká nínú èkó dọ̀ wẹ̀lẹ̀ náà kúrò tó náà mí ẹ máa jẹ̀rọ mi ní jẹ ẹ gbogbo ẹkú káde jẹ̀dó ṣègbà mi ní dẹ́sọ̀nù ẹ̀ kúrò náà mí lẹ́mẹ̀ náà dọ́nà fìlítọ́nà àzọ́ ẹ̀ mi bá sí mọ́ ẹ̀ náà jẹ̀ mí kòmẹ̀ náà wọ̀ kúrò náà ẹ̀ náà zọ́ pò dé tó náà mi tọ̀ pọ́pọ́ náà mi bá sí ọkùnrin ẹ̀ kọ́ àlọ́ náà mi. Fìdí àsíá ìtẹ̀lẹ̀ fọ́nà tí a ní náà
òbí ọ̀dẹ àgbẹ̀ ìṣèlú ìyẹ̀wò ilé àti gbégbé wọ́n fi ọ̀dọ̀ nípa sí ìmọ̀láwé. À votre position, là où vous êtes assis, là où vous êtes debout, restez là et entrez dans une prière silencieuse. Demandez selon vos cœurs. Mettez vos préoccupations devant Dieu. Parlez à Dieu sincèrement. Et bâchez. Bàbá níbi tí a wà kí a lọ sínú àdúrà ìdákẹ́jẹ́jẹ́ gẹ́gẹ́ bí a ṣe gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tọrọ béèrè bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run nínú àdúrà ìdákẹ́jẹ́. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Kí ó lọ fẹ́ Jésù Kristi Olúwa wa. Mímọ́. Ìfẹ́ láti bàbá. Mímọ́. Ìdàgbọ̀ ẹ̀mí mímọ́. Mímọ́. Ó bàlẹ́ àdúrà yé. Àmín. Olúwa dì í mú. Àmín. Ó fa kàn sí ọ̀dọ̀ rẹ̀. Àmín. Ó bùkún ní gbogbo ọ̀nà. Àmín. Inú yìí dùn kalẹ̀. Àmín. Inú wa dùn kalẹ̀. Àmín. Orúkọ Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù Kristi.
Nito sepoye, dona omo